ẹ má bínú ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi mo dé padà. àyípa òun má gogo lẹ́nu ó ṣe èèwọ̀. gbogbo ẹnikẹ́ni tó bá ní kí Yorùbá má bọ́ nínú ìgbèkùn mo dé padà. àní ẹnikẹ́ni bó jọmọdé ni bó jẹ́ àgbà bó jókòrin bó jọba ni bó jẹ́ ìjòyè bó jẹ́ àjẹ́ ni bó jẹ́ oṣó ni kó jẹ́ emèrè kó jẹ́ adáhunṣe ló ní kí ìran Yorùbá má bọ́ kúrò nínú ìgbèkùn. tìrantìran ló máa wọnú ìdè lọ. wọ́n á kú dànù bí èlùbọ́ ṣe ń kú dànù lójú afẹ́fẹ́ ni. ẹ káàbọ̀ padà. mo ń sọ̀rọ̀ ẹ̀yin náà dẹ̀ ń gbọ́. etí inú yín ò ní di etí inú lè jò ń lò. aláwọ̀ kan ti jáde síta gbogbo ọmọ Yorùbá. wọ́n ní àwọn YCE Yoruba Council of Elders olè ni wọ́n olè ni wọ́n bàràwò ni wọ́n alọ́kọ́lọ́ kígbe ni wọ́n òjálẹ̀ onílé fi bó tiẹ̀ mọ́lẹ̀ ni wọ́n. those people who call themselves YCE Yoruba Council of Elders olè ni wọ́n. ojú gbogbo wa ti là etí gbogbo wa ti gbọ́ látijọ́ tó ti pariwo restructuring wọn ti ìbírú àwa yìí. àwọn bàbá Awólọ́wọ̀ pariwo restructuring the Fulanis did not allow it to work. orí restructuring ní Pa Adébánjọ ló dẹni tó fọ̀ parí tí ò lè rí dáadáa mọ́. orí restructuring ní bàbá tó wà lóńdó yìí olórí àwọn Afẹ́nifẹ́re bíi àgbàyà àwọn bàbá òfò bàbá tó ṣe bí yangàn tí wọn ò fẹ́ fẹ̀yìn tó dára lẹ̀ fún ọmọ Yorùbá. restructuring náà ń pariwo a ti sọ bó yín ti pẹ́ pé tẹ́ ẹ bá ti ń gbọ́ restructuring we want to restructuring we must restructuring this country. owó títọ́ lọ́wọ́ wọn ni owó náà wá olè ni wọ́n. they want the government of the day to recognize them. láti pè wọ́n á sí meeting you are welcome bàbá mi Adéwálé Adéyẹmí ẹ máa bá mi pa àwọn èèyàn wọlé ẹ máa share program yìí. olè ni wọ́n. Olúwaṣọmọ you are welcome. those àgbàyà in Yoruba land tí wọ́n rí tó ń ṣẹlẹ̀ tí wọ́n ti pariwo restructuring more than 70 years ago tí ò so èso tó dára kan tí wọ́n tún dìde tí wọ́n fi pé restructuring ni o we are standing for restructuring we are the voice for the Yoruba race. ẹnu yín ló máa yá dànù we no know you àmọ̀ yín olè ni wọ́n ìkà ni wọ́n. tẹ́ bá ti rí wọn wò wọn ò fẹ́ kọ́ ọmọ Yorùbá ó débi ògo ni wọn ò fẹ́ kí ọmọ Yorùbá ó ní àlàáfíà wọn ò fẹ́ ìrọ̀rùn fún ọmọ Yorùbá. YCE àwọn tó wà ń bẹ̀ akọtilétà arúgbó ọmọ ni wọ́n òjálẹ̀ onílé fíbo títí ẹ̀ mọ́lẹ̀ ni wọ́n. wọn ò fẹ́ kẹ́yìn ọ̀dọ́ tòní àtẹ̀yìn ọ̀dọ́ tó bọ̀ lọ́nà wọn ò fẹ́ kẹ́ rí ayé gbé ni. Any leaders in Yoruba land, I repeat it, any leaders in Yoruba land that say that restructuring of Nigeria is the solution, olè ní, ìkà ní, kidnapper ní, apààyàn ní, bàràwò ní, aṣekúpani ní. On Sunday, I was one of the Yoruba meetings. àwọn àgbàre àwọn àgbà tó létò àwọn àgbà tó yẹ káwọn ọ̀dọ́ ká máa fi yangàn. bàbá yẹn sọ fún mi nínú ọ̀rọ̀ ẹ̀ pé nígbà tó ń wà ní skul
ó kù ọ̀sẹ̀ kan ṣé ọ̀sẹ̀ kan ní ọ̀sẹ̀ kan yes the last paper tó máa ṣe oníbúyà máa pàṣẹ o bóyá òun ò ní pàṣẹ o náà ti wá ṣe interview fún òun níbi iṣẹ́ 5 bóyá o máa pass bóyá o ò tí ní pass wọn ò tí ì mọ̀ òun gé ò tí ì mọ̀ ṣùgbọ́n o ti gba appointment ilé iṣẹ́ 5 sí lọ́wọ́ in the olden days ẹ̀yin ọ̀dọ́ ìwòyí ohun tí àwọn YC ò fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé yín nìyẹn wọn ò fẹ́ kẹ́ ẹ gbádùn òṣìkà ò fẹ́ kájẹ̀ gbádùn náà fi ṣọkà bí iyán YC òṣìkà ni wọ́n wọn ò fẹ́ kọ́mọ Yorùbá ó gbádùn náà fi ń fi àmàlà náà fi pèyàn fún yín. We must reject them. They are not our voice. Wọ́n ní voice of the Yoruba race. No, we reject you. Totally reject. Ẹ ń ṣe ọmọ Yorùbá gidi. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá gidi. Freedom Yorùbá ló yẹ kó máa mú láyà yín. Not the restructuring of Nigeria. Tẹ́yìn ká ti mọ̀ kó ti kú. Ẹ tún fẹ́ fi Yorùbá jẹun ní a ò ní gbà. Torí ẹ mọ̀ àwọn tó síwájú ti ṣe bẹ́ẹ̀ adáboyé bàbá mi bí óyè àwọn tó síwájú ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá ti pariwo restructuring the government of the day we call them round table ẹ wá gba brown envelope ẹ wá máa jáde pé the government are ready to dialogue with you to dialogue with people ìrọ̀lẹ́ pa ó lè ní wọ́n o YC Yorùbá Council of Elders Ole ẹ bá wa kó lè mọ Ole YC Ole ẹ sẹ́ndì picture ìkódọ̀dọ̀ wọn mi ò tí fẹ́ dárúkọ wọn ni mo mọ̀ díẹ̀ nínú wọn mi ò tí fẹ́ dárúkọ wọn but they are all armed robbers the kidnappers they know that the restructuring cannot work nǹkan tó bá tẹ̀ wà láàyè náà restructuring wọ́n mọ̀ pé Nàìjíríà ti kú ṣùgbọ́n nígbà táwọn rí pé àwọn bàbá wọn Afẹ́nifẹ́re restructuring yẹn ni kòkó ọbẹ̀ wọn tẹ́ bá ti ń gbọ́ ohun tí àgbà fi ń jẹ̀kọ́ abẹ́ ewé ló wà tẹ́ bá dẹ̀ ṣí abẹ́ ewé ẹ̀ ní rí kankan àṣé restructuring ni we no go gree this time around we don't know you. What we want is Yoruba nation. What we want to go back to our origin. Origin wa tó sùn free education, free ed. Origin wa tó fún wa ní good food. Ta lè jẹ ta lè yó. Origin wa tó fi owó sàpò wa tí ọmọ Yorùbá kankan ìráre. Òun la fẹ́ we don't want restructuring. Ó lè nìyí. Ó lè. Ole YC Ole Yorùbá Council of Elders Ole abaniláyéjẹ́ Ole nìyí táwọn ènìyàn bá sọ èmi máa sọ yẹ ẹsẹ ṣé bàbá mi Ọlájúwọ̀n Yorùbá nation la fẹ́ orílẹ̀-èdè wa la fẹ́ we want our total genuine freedom. We don't want restructuring. Ẹ̀yin olè. Káwọn lè pè yín sí round table. Ọmọ Yorùbá ẹ má gbàgbé. During the Jonathan, wọ́n pe kìnìkan cover 2015 ni. Gbàtà máa jáde mẹ́. Is one of them pocket millions of naira. At the end of the day, nothing show for it. Òun làwọn eléyìí náà tó ń fẹ́. They want the government to call them to round table. Wọ́n wá náà wọ́n ṣiṣẹ́, wọ́n ṣàgbẹnusọ fún Yorùbá. Wọ́n láwọn sọ̀rọ̀ behalf of the Yorùbá. No! Ẹ̀ ń sọ̀rọ̀ behalf of yourself, not behalf of the Yorùbás. The Baba Akintoye, the Sunday Igboho,
has already spoke behalf of the Yoruba race. We know them. Àwọn bàbá méjèèjì yẹn lágbẹnusọ wa that they surrender everything. Ó gbogbo tí n bá ronú sí lójoojúmọ́ ó máa túbọ̀ mú mi fall in love with Sunday Igboho. Gbogbo tó ní pátápátá he surrender it for the Yoruba race. Ilé ni ó surrender ẹ̀. Everything belongs to him, surrender for the Yoruba. Kí lẹ̀yin surrender fún Yoruba? Tẹ jáde síta tẹ ní ẹ̀yin YC. Ẹ̀yin YC. Pé restructuring lẹ́fẹ́ ó lè níyín àṣírí yìí ti tú. Lára àwọn bàbá tẹ́jọ́ ń lọ tẹ́lẹ̀. Lára àwọn ló pè mí pé ọmọ mi don't mind any leader in Yoruba land. Tó bá ti jáde sí síta tó bá ti sọ̀rọ̀ pé restructuring pé owó làwọn fi ń gbà lọ́wọ́ ìjọba àwọn ò fẹ́ jẹjẹkújẹ mọ́ tó máa ba ayé wọn jẹ́ lọ́jọ́ ọ̀la. Lára ìyá àgbàgbà yẹn ló tètè ronúpìwàdà pé ọmọ mi there is nothing like a restructuring. The Fulani will not allow it to happen. Pé sọ àwọn tó bá pariwo restructuring ó lè ní wọ́n. Only kí government of the day kó lè recognize wọn ni kó lè rówó gbà lọ́wọ́ government ni ohun tí Yorùbá ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí Yorùbá nation orílẹ̀-èdè wa our forefathers and mothers they are not in Nigeria. Amalgamation 1940 is a kangaroo, is a 419, is a kidnapper, is a armed robber, and all of you know. Ẹ máa kú tògótògó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti lóhùn ní jẹ́ kí Yorùbá ó ní tìmí. You go die tògótògós. Kí ni yọ̀mí lẹ́nu mi báyìí? Mo bá yín tí dé. Ẹ máa kú tògótògó ní. Ẹ máa kú tògótògó. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní Yorùbá ò ní nísìmí pé Yorùbá ò ní bọ́ nínú ìdè pé that name kọ́ Nàìjíríà tó di àjàgà sí ọrùn Yorùbá pé Yorùbá ò ní bọ́lẹ̀ ẹ̀ ní nísìmí ara ní èèyàn nígboro. Mo bá ẹ̀yẹ kan sọ̀rọ̀ lẹ́ni a marriage man only 200 naira ló kù lọ́wọ́ òun. Ẹ̀rù ń bà àti lọlé. Mo wá sọ fún pé ṣe bẹ́ẹ̀ sì ní 200 naira àwátà ní kankan kọ́. Tá a dẹ̀ bí wa togotogo. Those people they are killers. Àwọn tó jáde síta yìí wọ́n fẹ́ paná ògo ni ẹ̀ máa paná ẹ̀ tẹ́ lè rí pa. Ẹ lè rí ní ilé pa orílẹ̀-èdè Yorùbá máa dúró. Wọ́n gàgé ara wọn papọ̀. Wọ́n wá kílẹ̀mù pé àwọn làwọn gbé bàbá Akíntóyè jáde síta. Ẹ máa gbọ́ mi o. Ohun tó fàdí abájọ rèé o. Tó fi fẹ́ bínú kú o. Wọ́n jáde síta. Wọ́n láwọn làwọn gbé bàbá Akíntóyè jáde. Mo rò pé wọ́n fẹ́ lo bàbá Akíntóyè. Kì í ṣe pé mo rò pé gan. They want to use bàbá Akíntóyè láti máa líìdì wọn lọ́tọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n rò pé bàbá Akíntóyè will continue say they must restructuring this country. Ká máa gbógun restructuring, ká máa kọrin restructuring. But ìlú ti yí orí ti change. Wọ́n wá sọ Akíntóyè di ọ̀tá. Wọ́n wá lọ kóra wọn jọ. Wọ́n pera wọn ní Yorùbá Council of Elders. Ẹ lọ flashback. Wọ́n wà lára àwọn tó jọ dìbò that they pick Baba Akíntóyè to lead them to be their chairman. Wọ́n torí pé wọ́n rí pé bàbá yẹn wà intelligent ó dẹ̀ súnmọ́ Awólọ́wọ̀ dáadáa pé tó bá sọ̀rọ̀ ọmọ Yorùbá máa gba títí ẹ̀ gbọ́ ṣùgbọ́n Ọlọ́run kọ sí bàbá yẹn pé don't try it, don't do it. Kò pẹ́ Awólọ́wọ̀ fún ara ẹ̀ wá yọ sí bàbá lójú ooru ẹ̀ tí gbogbo yín lẹ ti gbọ́tọ̀ yẹ.
ìgbà tí bàbá Akíntóyè ò down to their tune wọ́n sọ bàbá yẹn di ọ̀tá. We don't want restructuring. Gbogbo àgbàlagbà tó bá pariwo restructuring, gbogbo àgbà ilẹ̀ Yorùbá tó bá pariwo restructuring kò ní jèrè. Bó ti ń jẹun ọmọ láti wákàtí ọwọ́ ẹ̀ á bẹ̀rẹ̀ sí kóró mọ́. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá, Ọlọ́run tó dá ìmọ̀ Ọlọ́run àti àgbékalẹ̀ Ọlọ́run tí ẹ yí padà lórí Yorùbá á dogun sínú ayé yín. Ẹ̀yin olè tẹ́ ẹ bá ti rí wọn Yorùbá Council of Elders, they are all armed robbers, kidnappers. Wọ́n fẹ́ òmìnira fún ìran Yorùbá. We want our freedom. We don't want restructuring. Even though we don't want to bear that name called Nigeria. Orúkọ bàbá wa kọ́, orúkọ ìyá wa kọ́. Wọn àwọn bàbá wa àtàwọn ìyá wa, they are not in Nigeria. Ọpọlọ yín yóò rò ní. Ṣé ẹ tí ìdàgbà púpọ̀ jù náà 50 something sí wà lára yín, 60 sí wà lára yín, lẹ́ẹ̀wá ọmọ tó kọ̀ pẹ̀lú gbogbo tó kọjá lọ nígboro yìí. The Fulani are killing people in Ondo State. Kò sí kankan nínú yín tó jáde síta tó sọ̀rọ̀ nípa ẹ̀. The Fulani are take over all the Yoruba land. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́. Yorùbá ó wá di ẹrú ní ilẹ̀ bàbá wa. Ẹ̀rí kankan sọ sí yẹ. Restructuring ilẹ̀ pariwo kò ní dáa fún yín pẹ̀lú restructuring yín. Ẹ̀yin YC Yoruba Council of Elders, èpè làwọn máa fi èpè tọwọ́ àwọn ò níbọn ṣùgbọ́n a ní èpè yẹn làwọn máa ṣe fún yín. a máa képe tì yín ni tí adániwáyé máa fi gbẹ̀mí yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní kí Yorùbá ọmọdé lẹ̀ lérí olè níyín, olè ọlọ́ṣà níyín. Ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Ẹ má dá wọn lóhùn. Yorùbá ẹ pariwo lè léwọ́ lórí, ẹ má dá wọn lóhùn. Àwọn ọ̀tá òmìnira Yorùbá nìyẹn, Yorùbá Council of Elders. Gbogbo ìwé ó wà lọ́wọ́ mi nígbà tẹ́tẹ̀ síta. Ìgbà kan mo ti sọ̀rọ̀ nípa wọn rí. Tẹ́jáde síta tọ́lá àwọn ni agbẹnusọ the new voice for the Yorùbá race. Ẹ ní jèrè àwọn òkú nínú alààyè. Bíbélì wípé ó ní àwọn kan wà láàyè ṣùgbọ́n wọ́n ti kú, wọ́n wá di òkú nínú alààyè. Bẹ́ẹ̀ làwọn YC. We don't want you. Ẹ̀yin YC, we don't want your agenda. Ọmọ Yorùbá tó bá tẹ̀lé yín ó yan ìpín títẹ̀ láti ṣẹ́rú. Restructuring kọ́. Restructuring tí bàbá Abraham Adésanya pariwo títí. Ẹgbẹ́ tó bàbá Abraham Adésanya ni. Ẹgbẹ́ tó bẹ́ẹ̀ Kọ́ra Sankuti ni. Ẹgbẹ́ tó bàbá Táíṣó Láàrin ni. Ẹgbẹ́ tó bàbá Adékúnlé Ajáṣin ni. Ṣé ẹgbẹ́ tó wọn ni? Dúró jayé ọ̀nà bí yìí ṣe ẹgbẹ́ tó wọ́n ní. Restructuring orí restructuring ni majority of them kúlé lórí. Nothing come out for it. We don't want restructuring. What we want is our nation. We don't know anything about amalgamation. We are not one. Nigeria is not one. We want our country back. Nigeria ń ja Yorùbá lólè ni ẹ mọ̀. Ẹ̀yin náà ti fẹ́ máa dọ́gbẹ́jà wá lólè. Gbogbo ẹni tó forúkọ Yorùbá ń ja olè, tó forúkọ Yorùbá ń make money, ṣùgbọ́n tí ìran Yorùbá wà nínú ìgbèkùn lẹ máa kú sí láṣẹ Olódùmarè. Inú ìgbèkùn lẹ máa kú sí. Tẹ́ bá rí àkọlé mi dáadáa, mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí. Àwa ti rìn lọ látàárọ̀, àtúpadà dé lálẹ́ yìí. But that statement tí mo gbọ́ yẹ pé restructuring làwọn stand on it. Ogun restructuring ló máa kó gbogbo yín lọ. Gbogbo ẹ̀yin YC yẹn. Ogun restructuring ló máa kó yín lọ. Ẹ̀yin tẹ́ ní Yorùbá ò ní ìsinmi. Ogun restructuring ló máa kó yín lọ. Orílẹ̀-èdè wa làwa fẹ́.
we don't want anything restructuring ẹ fi kó wa lómi ọbẹ̀ jẹ́ ní ẹ fi lu ọmọ Yorùbá ní jìbìtì ní all the Yoruba say no to restructuring we want our total freedom. Ojo Oluwasola Ebenezer, you are welcome my brother. Àti Gani Adams ó lè ní mo ti sọ fún yín Gani Adams ó lè ní ó dìgbà tó bá gbé ẹrù Yorùbá méjì tó wà lọ́wọ́ ẹ̀ tó bá gbélẹ̀ láàfin ní sọ̀rọ̀ nípa ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò belong to the Yoruba race. Wọ́n ní oyè jagunjagun ní àbí bẹ́ẹ̀ kọ́ bó tiẹ̀ jẹ́ pé Ọ̀yọ́ ni Ọ̀yọ́ belong to the Yorubas. Ìkejì Oòduà People's Congress two property belong to the Yorubas not Gani Adams and they are killing ní state tó claim gbọ́ ti wá àwọn amọ̀kọ́ máa lé Ondo ni pé it's not from Ondo state but let us say that he claimed that he came from Ondo state Ondo tí Gani Adams sọ pé ó ti wá Fúlàní pààyàn bẹ́ẹ̀ ní pẹ̀lú lọ́wọ́ Gani Adams ò ṣe anything ẹ̀ mọ̀ nǹkan tó ṣe àní ọmọ Yorùbá àti la ojú àti gbọ́n no room for 419 people again. Ẹ̀yin tẹ́ ẹ pé Gani lágbàlagbà ọmọ kékeré ni o agbádá ẹ mọ̀ Yorùbá máa ń sọ̀rọ̀ kan lọ́dọ̀ wa wọ́n ní agbádá wíwọ̀ ò jẹ́ ká má gbà mọ́ agbádá wíwọ̀ kò jẹ́ ká má àgbàlagbà mọ́ wọ́n pààyàn ní ilẹ̀ Yorùbá nígbà táwọn wà kékeré ẹ mọ̀ pé àsìkò ọdún ìṣẹ̀jẹ̀ṣu ń bọ̀ ní ìgbà kan ọgbà ìlú wa káńsù ẹ̀ pé ọdún ìjẹṣu kò ní òdì lọ́dún yìí ní kankan ṣẹlẹ̀ nínú ìgbà yẹn kó ní kálukú kó lọ sóko kó lọ máa jẹṣu ẹ̀ jẹ́jẹ́ ìlú tẹ́bá rí pé tó ta mi ò fẹ́ sọ ìdàkejì tó bá ṣẹlẹ̀ àwọn àjọ̀dún kan wọn máa wà tán máa ń ṣe tí wọ́n á káńsù ẹ̀ pé lọ́dún yìí o irú orò báyìí ò ní jáde o àníṣọdún báyìí o fún ìdí kan fún ìdí kejì o. bóyá èèyàn pàtàkì kan lọ nílùú wọ́n á dá orò yẹn dúró ẹni tí Yorùbá ń là kọjá lọ́wọ́lọ́wọ́ during the Buhari regime over 29,000 Yorùbás ní Fúlàní pàdánù ṣé Gani ṣé èèyàn ní Gani ṣá Gani Adams ṣé èèyàn ní Gani mi rò bẹ́ẹ̀ ọ̀dọ́ wọn lọ máa lé ní wọ́n ní kì í ṣe Yorùbá ó dẹ̀ ń hùwà bẹ́ẹ̀ during the government of Bola Ahmed Tinubu Yorùbá tí Fúlàní ti pa ó ti lé ní 5,000 gbogbo àwọn màyé Ìbàràpá side ìlú yìí Ògbómọ̀ṣọ́ gan Fúlàní dì pẹ̀lú wọn lọ́wọ́ mẹ́ Gani orí yẹro he did not have agenda to save the Yoruba race Gani did not have agenda Ìyámiṣọlá Abíkóyè ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta yóò dára fún yóò ojú òní tìyín he did not have agenda the Gani Adams did not have agenda to save the Yoruba life ohun tí Gani ń wá lójoojúmọ́ ní ọ̀nà bí ó ṣe máa fi Yorùbá pa owó every blessed day tá máa kágbádá wèrè ẹ̀ káàkiri ògùn ló máa pa ẹ́ dànù Gani màá lọ síwájú ọ́fíìsì àwọn ọmọ Ẹlẹ́kìtì níbà yìí màá gbé ṣépè màá dẹ̀ ṣe live stream dem tá bá bí wọn dákẹ́ máa bọ̀ ó lóun fẹ́ ṣe 30 years OPC anniversary ìwọ ló dá OPC lẹ̀ ṣebí ó wà lára àwọn tó parọ́ mọ́ bàbá Frederick Fáṣẹ̀hùn ó wà lára àwọn tó pa bàbá Frederick Fáṣẹ̀hùn ohun tí ìwọ àti Dúpẹ́ Onítìrí gbìmọ̀ pọ̀ tẹ́ni bàbá Frederick Fáṣẹ̀hùn ti ń ṣe òṣèlú pé OPC is not a political party OPC agbé OPC kalẹ̀ to save the Yoruba life ṣé ìwọ ò ti sọ di òṣèlú ṣé ìwọ ò ti ṣe òṣèlú kò sí tó kankan ní ọmọ Yorùbá Fúlàní ìbámu máa pa wá gbàtọ́tẹ́ pé àwọn ẹbí ẹ̀ ló ń pa wá gbàtọ́tẹ́ pé àwọn fámìlì Gani ló wá ń pa wá bíbà yìí
kò sí tó kan Gani nípa ẹ̀ ohun tó kan Gani ní 30 years anniversary of OPC torí ó mọ̀ pé wọ́n tún máa gbowó ẹni ọba ní ilẹ̀ Yorùbá tó bá lọ síbi 30 years anniversary tí Gani gbé kalẹ̀ àwọn alálẹ̀ máa mú irú ọba bẹ́ẹ̀ ọ̀run máa ṣèdájọ́ irú ọba bẹ́ẹ̀ gbogbo àwọn ẹ̀mí ọmọ Yorùbá tí Fúlàní ń pa tó ń pa tí Gani ṣe bí pé òun ò rí àwọn ẹ̀mí yẹn máa dìde gẹ́gẹ́ bí odidi wọn á fún irú àwọn ọba bẹ́ẹ̀ pa ni. kò sí tó kan kò sí tó kan Gani àwọn bá máa pọ̀ ọmọ Yorùbá lọ kò kàn ohun tó gbọmú láyà Gani ni anniversary 30 years anniversary to the extent ó ti yan chairman of occasion ó ti yan committee ó ti yan secretary financial secretary ó lè ó fẹ́ fi 30 years anniversary of OPC fẹ́ fi kó owó jọ mọ́dẹ̀ ṣe ń pa ọmọ Yorùbá kọ̀ọ̀kan Gani you are not the owner of OPC the OPC belong to the Yoruba race OPU tó dálẹ̀ lọ ṣe anniversary ẹ̀ ibi tó ti lágbára nìyẹn OPU tó dálẹ̀ ṣùgbọ́n tó OPC o it did not meanwhile you are not the leader of OPC you are not the leaders of OPC Gani Adams so àti nígbà tí ó gbógun mọ́ bàbá fẹ́ di fáṣẹun tán ó wá ló fẹ́ ṣe 30 years anniversary of OPC are you there ṣé ó ya wèrè ní Gani wọ́n pa Yorùbá lójú méjèèjì ó ní ìwọ Ààrẹ Ọ̀nà Kakanfò olórí ológun ilẹ̀ Yorùbá bó tẹ̀ jẹ́ pé olórí ẹrú Aláàfin Ọ̀yọ́ ni ààyè ń gba tápà wọ́n ló kọ́lé ìgúnnú bí àwọn bàbá wa ṣe máa fi pòwe yẹ ààyè ń gba tápà ó kọ́lé ìgúnnú di Yorùbá attitude jù Gani ni mo kọ́kọ́ máa rí olóyè tí ọba fi jẹ tó náà tún fi olóyè jẹ tó yan ọ̀tún tó yan òsì ẹjọ́ máa ṣorí ibú papọ̀ ni gbogbo àwọn ẹ̀mí Yorùbá tó ń pa oore wo ní Gani ṣe fọ́mọ Yorùbá náà ìbéèrè ni o ẹni bá máa ẹ̀kọ́ sórí comment section oore tí Gani bá ṣe fún ọmọ Yorùbá jùkọ́ jáde síta kó máa pa òun náà máa ń bá wọn pariwo rìsọ́ṣọ́rí o ibi tí Gani ti máa jẹ ló wá kiri o ẹbí Gani léèrè ilé iṣẹ́ wo ló dá kalẹ̀ o ó sọ OPC di PSC wọ́n kọ́ ọmọ Yorùbá ló tún wọ́pọ̀ ọmọ Yorùbá ló sì kó kọ́ Gani 30 years anniversary yẹn lórí okòtì ẹ̀ẹ̀mẹyẹ mílíọ̀n agbowó lamẹ́ríkà agbowó ní Canada agbowó ní London agbowó ní gbogbo Europe yẹn káàkiri àwọn tó tún wà ń bíbá ẹ̀ tí ò rí jẹ́ dáadáa tán all the coordinator of the issue state the coordinator of all the local government in Yoruba land a tún bóyá 30,000 àwọn yẹn máa mú wá tí ṣìkìní máa mú 50,000 wá Gani a tún gbà á lẹ́yìn yẹn a lọ sí olókùn festival Ọya festival Ṣàngó festival Ògún festival ó yìí máa ṣe Atẹ́gùn festival ó yìí máa ṣe Pákó festival ó yìí máa ṣe aṣọ festival ó lè ọmọ ìrankíran wọ́n pọ̀ ọmọ Yorùbá lọ́dún méjèèjì òrí náà rí 30 years anniversary ló ń lé káàkiri ẹ̀mí àwọn ọmọ Yorùbá tó ń pa lọ́tún tó ń pa lọ́sì kò kẹ́ you are claiming that you came from Ondo State ní àwọn Fúlàní tí ń pààyàn yìí ó lọ́bẹ̀ mo tún challenge ẹ Gani Adams kí ni purpose tó fi dá OPC lẹ̀ what is the purpose of OPC in Yorùbá land ìbéèrè ni the purpose of OPC in Yorùbá land tó bá dọ̀là wà jáde síta ìwọ náà máa bá wọn pariwo restructuring kí ló kan jagunjagun nínú restructuring ọ̀dọ̀ àwọn tó mọ̀ ẹ́ dáadáa ti sọ wípé Gani Adams yìí ṣe jagunjagun jánu ni
tó ń roko 30 years anniversary 30 years anniversary 30 years anniversary aráàlú òyìnbó tó bá mú o tó ṣiṣẹ́ tó gbé owó lé ẹ lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ ò lè gbọ́n mọ́ láíláí fàbàdà Fúlàní ti ka gbogbo ilẹ̀ Yorùbá mọ́ kò sí ìlú tí Fúlàní ò ti gbẹ̀mí ọmọ wọn ní ilẹ̀ Yorùbá Gani ò jáde síta rí kó ṣe ìbánikẹ́dùn fún gbogbo ọmọ Yorùbá tí Fúlàní pa kó tẹ̀ sọ wípé okay ohun tó kàn án sí ni pé the security of the land tó bá máa sọ̀rọ̀ security of land á béèrè owó iná ní problem rẹ̀ ó dẹ̀ tún ní ìgbéraga ó dọ́ra ẹ̀ lójú bí wèrè ó dọ́ra ẹ̀ lójú òun ni mo fi pe àwọn òun àti Yorùbá Council of Elders and the Gani Adams òkú nínú alàyè ni wọ́n tí wọ́n fẹ́ rẹ̀ fún ìran Yorùbá òkú nínú alàyè ni wọ́n tí wọ́n fẹ́ kí ìran Yorùbá ó débi tá a lọ gbogbo ẹ̀yin ọba tí Gani ń gbé mọ́ra gbogbo yín náà ló ti kà lábùkù ó ti sọ wípé Aláàfin lé òun ò gbẹ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba kankan nílẹ̀ Yorùbá ẹ mọ̀ pé mo ní revelation yẹn pé Aláàfin Ọ̀yọ́ ní àṣìṣe ńlá ni pé kí gbogbo ọmọ Yorùbá ó dáríjì òun fóun fi Gani jẹ oyè àṣìṣe ńlá ni it is me and you that we say no to agenda of YLC and Gani Adams ṣé anifátì OPC ló kàn wá báyìí ló kù wá kù lọ́wọ́ tá a wà yìí and I use this opportunity to challenge all the OPC reform OPC new era OPC baba Frederick Fasehun tẹ́ ẹ bá gbà fún Gani sáà gbogbo ọmọ Yorùbá rí yín gẹ́gẹ́ bí ọmọ àlè torí ẹ̀yin a gbọ́ nínú ìtàn pé ẹ̀yin OPC new era o OPC reform o OPC baba Frederick Fasehun o pé ọmọ àlè ní ọmọ ọkọ lẹ́yìn Gani lọ́mọ àlè tẹ́ ẹ bá gbà fún torí ikú tó pọ̀ ọmọ Yorùbá lójoojúmọ́ kọ̀ọ̀kan Gani owó ló ń wá òun náà fẹ́ fọmọ Yorùbá gun jíìpù ni ó ti fi gun àti YCE àti Gani Adams the whole Yorùbá must say no to them ẹ̀yin ọmọ Yorùbá kí lẹ fẹ́ Yorùbá nation la fẹ́ anybody tó bá tó sọ ọ̀rọ̀ míì yàtọ̀ sí Yorùbá nation ọ̀tá wa ní ara níyàn ìnira ń bẹ ní ìlú let us say no to them the agenda of YSE and Gani Adams let us say no to them ìnira ìpọ̀ wọ́n fẹ́ fi wá gbowó ní àtàwọn tó pariwo restructuring àtẹni tó lóun fẹ́ ṣe 30 years anniversary of OPC ó lè jọ ni wọ́n fẹ́ fi wá powó ní ohun tí àwa fẹ́ láti sọ orílẹ̀-èdè Yorùbá we don't want to hear anything amalgamation 1940 anymore torí wọ́n fi jà wá lólè ni ọmọ Yorùbá ẹja fúnra o ẹja dìde lójoojúmọ́ lọ́lọ́run fi àwọn ojú àwọn ọ̀tá wa hàn síta Ọlọ́run tó gbé ojú Onítìrí jáde síta tó gbójú àwọn Afẹ́nifẹ́re tó gbójú àwọn YSE tó gbójú Gani síta tó gbójú Wálé Àlè Ìjìnlẹ̀ Ọlọ́run yẹn wà láàyè ẹ̀yin ọmọ Yorùbá kí la fẹ́ ohun tá a fẹ́ náà ní orílẹ̀-èdè títí wa the restructuring is cool ó ti kú ló ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbóyìnbó the restructuring is cool ó ti kú ló ń pè bẹ́ẹ̀ àtẹnudọ́ ló ń fẹ́ ṣe 30 years anniversary ó fẹ́ fi yín jalè ní you are welcome Mọ́remí ó fẹ́ fi yín jalè ní we the Yorùbás ojú wátìlás kíkẹ́ nìyẹn kan bá jáde òun ṣàgbẹnubọ fún Yorùbá ni tí ò bá ti sọ̀rọ̀
nípa òmìnira Yorùbá ó lè ní ẹnu tèmi gbà ṣe gbọ́ mi ó lè ní wọ́n mi ò ti fẹ́ dárúkọ wọn mo sì dé orúkọ wọn mọ́nú kúlà tí wọn bá dẹ́kọ̀ àti máa ń yọ Yorùbá lẹ́nu àwọn tó wà ní YSC yẹn màmá mẹ́sẹ̀ orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. ẹni bá tún dárúkọ wo restructuring táwọn bàbá wa ti pariwo over 70 years tí ò gbé Yorùbá we don't want it. bàbá yẹn sọ fún mi ó ní last paper lòún ṣe lọ́wọ́ òun ti ní appointment 5 lọ́wọ́ majority of àwọn tó pariwo restructuring wọ́n mọ̀ pé Nàìjíríà ti kú ṣùgbọ́n ìjẹkújẹ táwọn náà fẹ́ jẹ wọ́n tó fẹ́ kidnap ògo Yorùbá ni we must say no to them àtẹni tó jẹ́ pé ó fi gbogbo ayé ẹ̀ ṣe kóòṣì ni àtẹni tó jẹ́ pé gbogbo ayé ẹ̀ ìwé ló ń kọ́ kiri is now say that restructuring ó lè ní gbogbo wọn say no to them ẹni tó bá jẹ́ bó bá jẹ́ wèrè ló jáde lénìí tó bá ń pariwo Yorùbá nation pé orílẹ̀-èdè Yorùbá gbẹ́dọ̀dọ̀ dúró ọmọ ọkọ ni ẹni tẹ́lẹ̀ wọn olórí ológun ilẹ̀ Yorùbá wọ́n pọ̀ ọmọ Yorùbá lógúnlọ́gbọ̀n kò kàn ohun tó mọ̀mú láyà Gani òní 30 years anniversary níbi tó ti máa rí owó kó jẹ the Yorùbá ẹ dìde ẹ padà lẹ́yìn wọn ìkà ni wọn òkú sunkún òkú ni wọn akaṣọ lérí sunkún ara wọn àwọn òkú nínú àwọn alààyè ni wọn whoever ẹnikẹ́ni tó bá wò tí ìbá jẹ́ tó bá ti ń pariwo restructuring ẹ rí onítọ̀ gẹ́gẹ́ bí òkú nínú alààyè bí wọ́n ṣe ń pa ọmọ Yorùbá lọ́tún tẹ́ pa ọmọ Yorùbá lọ́sì tẹ́nìyàn kan bá rá dìde tó bá jẹ́ wípé tó mọ̀mọ́ láyà ní anniversary ẹ rí pé ẹni yẹn òkú ni nínú alààyè Ògo Èkìtì you are welcome Rabisola you are welcome Ọmọdéjì Sunshine you are welcome àgbàrá ìfò kòtò ilé ayé yóò ní fòyìnrú òkú ni wọ́n ẹnikẹ́ni torí pé wọ́n ṣe pa ọmọ Yorùbá ohun tó ṣẹlẹ̀ sí Yorùbá lẹ́ni kò kàn wọ́n ohun tó mọ̀mú láyà ẹni pé bó ṣe máa ṣe anniversary tó ti wò pé state kan yẹ kó lè rí 10 million state kejì 10 million tó ń calculate bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ òkú nínú wọn nínú àlàyé òkú ní Gani òun ṣàlàyé tí Gani bá jẹ́ àlàyé ọkàn ni àwọn ẹ̀mí ọmọ Yorùbá tán pa lójoojú méjèèjì á dìde pé a lè fèèyàn jóyàwó dì kó má lè gbẹ́dìyẹ wọ́n fi Gani jóyàwó dì kò lè gbáyán tó kò tí ẹ̀ tí ní sọ̀rọ̀ àwọn mẹ́yìn àní lóògùn ọbẹ̀ kọ̀ wéèrè ẹni tí ológun lábẹ́ tí ológun lóńdó tó lóun lógun ń bàdà kò lógun lóńdó state ó wà lóun lógun lẹ́kọ̀ọ́ they are all mad Yorùbá Ọlọ́run ti ń pọ̀ta wa wọ́n wá ẹ̀dẹ̀ mọ̀ pé bí ọ̀tá ilé ò bá pa ni tòde ò lè pa ni this is time for us to live. This is time for us the elders ìwé tí mo máa sọ pé ó máa pa mí lẹ́kùnrin 1952 to 1959 the Yoruba can have so many companies but lóde òní kò rí bẹ́ẹ̀ mọ́ because àti kẹran mérò Yorùbá ní total freedom kì í ṣe àmúlùmálà freedom. We need total freedom. Bí èèyàn kan mo ti sọ̀rọ̀ àná tó ń kan dábí ajá ilé ìkú bójú ọmọ ìyá mi ni màá sọ síta anybody that go against the freedom of the Yorùbá race ọ̀tá mi ni torí ẹni bá ti ní pé kọjọ́ ọ̀la mi ọmọ dára ọ̀tá mi ni àní tí Yorùbá bá sì wà nínú Nàìjíríà let us forget it. Bóyá lẹ́ẹ̀mà
Nigeria ti deposit ogun méjì sínú ayé wa. The majority of you did not know, and the majority of the elders in Yoruba land, they know. What can tell money? Their Fulani agendas. Wọ́n ti deposit ogun méjì sínú ayé Yorùbá. Tí a bá kúrò nínú Nàìjíríà, ogun méjì yẹ á bá máa bá wa gbé títí tí ayé máa fi parẹ́ ni. Ogun àkọ́kọ́, ogun fìkanrọ́kan. A máa fìkanrọ́kan ni. Ogun ìkejì, nákàtàkì mi ò tó wọlé. The Nigerians deposit that to the demonic war into our life. Wọ́n ti gbógun méjèèjì yẹn sínú ayé wa ká máa bá yí. Lónìí 85% of Yorùbás wọ́n máa ń fi kan rọ̀ kan lọ ni. Olówó ń gba àlò tí mọ́tò tẹ́ ẹni létí mi ti ní yín dùn ilé tẹ́ ìwò tí mo máa lọ yáwó ní báǹkì ni. Hausa mélòó Fúlàní mélòó ló lọ yáwó ní báǹkì bẹ́ẹ̀ ṣe yáwó. Ogun fìkanrọ́ kan nìyẹn o. Àwa tá a wà lẹ́yìn àwọn ogun fìkanrọ́ kan ní ogun náà kàtàkì mi ò tó wọlé. Wàá máa ṣẹ́jú pàkó kì í ṣogun àmútọ̀run wá. Ogun tí Nàìjíríà deposit sínú ayé wa ni ká máa bá yí. Pété ogun méjèèjì bá ti wà nínú ayé wa níjọ́kíjọ́ táwọn bá ti dàgbàdo síta àábu àgbàdo yẹ bígbà tí ẹ̀dìyẹ bá bu àgbàdo ni. So any elders in Yoruba land tó bá pariwo restructuring of Nigeria, olè ni, armed robber ni, kidnapper ni, apààyàn nìkan, ó fẹ́ fi wá ṣe oògùn owó ni. We must say no to them. Mo ti sọ fún yín, true federalism àwọn kan fi ń jalè ní. Tó bá ti ń gbọdọ̀ dárúkọ this country we must practice what we call true federalism. Olè náà fẹ́ fi jà. This country we need restructuring. Olè ní free education. No state police mẹ́tẹ̀ẹ̀ta yẹ. Olè làwọn olóṣèlú yẹ fi ń jà. Olè ní. Ìjọ tó ti sọ kí ló ti bẹ̀ bọ̀? Nothing. Tẹ́ bá rí àgbàlagbà kan tó sọ wípé we must restructure this country. Olè náà fẹ́ jà. Olè ní ohun tí àgbà wọn fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà. Restructuring oúnjẹ àgbà ni. True federalism oúnjẹ àwọn àgbà ni. State police oúnjẹ àwọn àgbà ni. This so-called Tinubu, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Dìbísí Àkàndé, ariwo true federalism náà pàpàpàpà nígbà tí PDP wà bẹ́ẹ̀. We must restructure this country. Ariwo tá pàpàpàpà nìyẹn. Nigeria need state police. Ariwo tó pa nìyẹn. Ẹ̀ẹ̀mejì ọjọ́ táwọn náà ti wà ń bẹ́lẹ̀ ni. Wọ́n fi ń bóbó wa ni. Ẹ̀tàn ni. Oúnjẹ àwọn àgbà ni. Wọ́n fi kó Yorùbá sínú ìyọnu ni. And we must say no to them. And I use this opportunity again to call the cabins in Yoruba land. Gani kọ́ ló ní OPC o. OPC belong to you. All the cabins in Yoruba land. The OPC belong to the Yorubas. 30 years anniversary. Gani fẹ́ fi lu ọmọ Yorùbá ń jìbìtì ni. Ṣé anniversary ló kọ́ wa kàn pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lénìí? Ṣé anniversary ló kù nínú ọ̀rọ̀ wa tí Gani múra kankan bí olójú kan àbọ̀ fẹ́ ṣe ìnáwó? We don't need this, sir. We don't need this. We don't need it. Moreover, OPC
bóyá OPC tọ̀dọ̀ tó dọ̀ tí Gani bá fẹ́ ṣe anniversary kó lọ ṣe anniversary OPU not OPC. ó fẹ́ fi dá wàhálà nílẹ̀ nínú Yorùbá ni ẹ̀yin àgbà Yorùbá náà lẹ sọ wípé ọmọ onílẹ̀ àtẹ̀ jẹ́jẹ́ ìran àjòjì àtẹ̀ bàṣubàṣu bí Gani ṣe ń tẹ ọmọ Yorùbá mọ́lẹ̀ bàṣubàṣu nìyẹn o ẹja múra ó yá kárílé ilé là ń lọ àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. We need our nation, not restructuring. Nàìjíríà ti kú Nàìjíríà ti kú we the Yorùbás àdẹ̀fẹ́ kú pẹ̀lú Nàìjíríà ẹja múra o táwọn ẹlẹ́tàn bá ń tàn yín ẹ má ṣe gbọ́ ìkà ni wọ́n tí YCU àbí YC ìbádé Yorùbá Council of Elders ìkà ni wọ́n ẹ má ṣe tẹ̀lé ọ̀rọ̀ wọn o wọ́n ṣàgbẹnusọ fún ọmọ Yorùbá ẹnikẹ́ni tí ò bá ti gbàgbọ́ pé ìran Yorùbá gbẹ́dọ̀ kúrò nínú ìgbèkùn Nàìjíríà irú ẹni bẹ́ẹ̀ ìkà ni wọn àdè lè jèrè ọmọ wọn bó jẹ́ wèrè ló jáde lọ́la tó gbàgbọ́ nínú òmìnira Yorùbá ọmọ ọkọ ni ìyẹn ọmọ Yorùbá kí lẹ fẹsẹ̀ Yorùbá nation ní orílẹ̀-èdè wa là wá fẹ́ orílẹ̀-èdè wa la fẹ́ a ti kà nínú ìwé ìtàn táwọn bàbá wa kọ́lẹ̀ pé Yorùbá ti dá dúró Yorùbá ti ń ṣó ó ti ń ṣòòṣà ká tó ṣòòṣà Yorùbá ti ń gbégbé ayé ìrọ̀rùn the system of government that British is practiced today wọ́n kidnap ẹ̀ wọ́n hijack ẹ̀ wọ́n ti wẹ̀ lọ́wọ́ àwọn bàbá wa ni ọba ló nílò the Yoruba we must say no to Fulani agenda and Nigeria agenda in our life we want our nation kí ọjọ́ ọ̀la wa lè sinmi káwa náà lè gbégbé ayé ìrọ̀rùn ìnira ìga o a bag of rice is now 90,000 naira 90,000 fuel now 760 naira per litre níbo là ń lọ how do we survive this the only way that we can survive this is to stand for our freedom stand up for our freedom ẹ má dá àwọn tó ń pariwo restructuring lóhùn ẹ má dá àwọn tó ń pariwo true federalism lóhùn wọ́n mọ̀ pé Nàìjíríà ti kú wọ́n mọ̀ pé kò sí ní tàn pé Nàìjíríà mọ́ ìkà ni wọ́n Yorùbá ọ̀nà àbáyọ tó kù fún wa ọ̀nà àbáyọ tí Yorùbá bá dúró lé ní you become a billionaire me too I will become a billionaire torí tọ́lọ́nà ọba mi deposit sí wa lára tó deposit sórí ilẹ̀ wa ó tó wàá jẹ tá a máa pín tó tó máa ṣẹ́kù ògo wa ní Fúlàní ń lò ògo wa ní Fúlàní ń lò and we must stay no to them no to them we are ready to have our nation back ògo tó gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914 this is time for me and you to come out and collect the glory back for our enemy mo rọ̀ yín ni o mi ò lè wá kú wọ́n ní kò ní joyè ilé bàbá ẹ̀ a máa rí pé wọ́n ń gbẹ̀tọ́ wọn lọ́nu kò ní kàn lọ́wọ́ don't believe anything about the restructuring kò lè work àwọn gámọ̀ pé kò lè work don't support 30 years anniversary of OPC ìgbèkùn ní àáṣẹ wa máa kọ ní Olúwa ní ilẹ̀ àjòjì àáṣẹ wa máa kọ ní Olúwa ní ilẹ̀ àjòjì impossible let us fight for our right we own the lie
The land belongs to us, not Nigeria, not Fulani, not Hausas, but they are dominate our land now. Let us stand up and say no to the agenda of evil people in our land. God bless you. Igboho Oòṣà on top. Yoruba nation, no going back. Ohun tó sure ni. Ohun tó sure ni. Tó bá jẹ́ tí mò ń rí lẹ́yìn rí. Ní ìfọ̀kànbalẹ̀ pé láìpẹ́ láì jìnnà ìran Yorùbá máa délẹ̀ lè rí. Ògo yẹn máa búyọ. Tá a bá ti tẹ̀lé àwọn ẹni bí. Say no to YCE, Yoruba Council of Elders. They are all looters, kidnappers. Wọ́n tún fẹ́ kidnap ògo wa ni. Wọ́n fẹ́ loot ògo wa ni. Wọ́n fẹ́ rob ògo wa ni. Don't let us give them a chance. God bless you.